selemi ilu saki isan takun takun ni isan omu jelewu ayaba okere je okan gogi ti lo je ninu isan ilu saki sugbon bawo lo se sele awon isan yi ti wa ni okan ojo kan ti awon eyan ti so nipa ilu saki ti o si fi ara pe eyi ti a fe so yi awon baba wa oloye ise ti onibode ti so nipa re ri bẹẹsi ni awọn ọtan kulu onkọwe bi baba wa bada won ti kọ nipa ikan ti a fẹ sọ yii ṣugbọn to ni tẹ n wa lati independent tv news online eyi to kalẹ si ilu saki la fẹ sọ diẹ nipa ikan ọmujẹlẹwu ayaba ọkẹrẹ ti ilẹ saki ni igba wa tẹ baba wa ọba ọkẹrẹ akinbẹkun ni o fẹ ọmujẹlẹwu ni iyawo ni igba wa tẹ ni ọjọ kan baba yi ti ọdẹ lọ igba ti won ti ọdẹ lọ won pade ọmujẹlẹwu won si fẹ gẹgẹ bi won si ya lẹnu ni pe awọn mejeeji jọ ni igiro tabi ka sọ si adehun wa laarin awọn mejeeji ti won si ma ti bu ara wọn ni ọjọ kan isẹlẹ kan wa sẹlẹ laarin ọmujẹlẹwu ati baba wa ọkẹrẹ akinbẹkun yi o lo ti sẹlẹ ni ọjọ kan baba wa ọkẹrẹ akinbẹkun o lọ si asabari lati lọ bọ asabari gẹgẹ bi ise rẹ nigba ti o debẹ ti wọn bọ asabari ti wọn ṣe ayẹyẹ lọwọ ni ojo ba su ojo yi su dẹdẹ o fẹ rọ ni awọn ologun ọmujẹlẹwu to ba nile ni wọn a sọ fun ọmujẹlẹwu keto ojo lo su yi o ojo ti gbọdọ pa aṣọ baba ti baba sa si ori ikọ yi gẹgẹ bi iwọ naa ti mọ ọmujẹlẹwu ni oun naa mọ bẹẹ o wa n jara para o n jara koro ibi báwo lòun ti fẹ ṣe tóun fẹ ká aṣọ kòun àwọn orogún olè òfin lọrùn sílẹ torí pé ó mọ pé ààyò lọdọ ọba ni wọn wá sí títí ó wá mọ kíkí lòun ó ṣe ó dá ọgbọn sínú rẹ ní ọgbọn àtinúdá ó wá mú igi tó gùn ó fi ré aṣọ agbára bàbá yìí ní orí ìkọ ó sì jù ú sí inú ilé agbára bàbá ṣùgbọ́n sí ìyàlẹ́nu níbi tí bàbá wà lọ́hùn ara bàbá ní òlélẹ̀ mọ́ torí pé wọ́n mọ̀ pé òjò gbọ́dọ̀ pa aṣọ wọn bàbá wa lo agbára tí wọ́n ń lò ní ìgbà ìpìlẹ̀ tí wọ́n ń pè ní àjàfò tàbí kí wọ́n sọ pé egbé tàbí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ yorùbá ṣe mọ̀ sí ní ayé òde òní bàbá yìí lò wọ́n bọ́ sẹ́yìn ìkúnlẹ̀ ààfin nígbà tí wọ́n dé ẹ̀yìn ìkúnlẹ̀ ààfin wọ́n wo orí ìkọ́ wọn ò bá aṣọ agbára mọ́ bàbá bínú ta ló dọ́rọ̀ èyí wò ta ló ṣe irú nǹkan yìí àwọn bá ti àwọn orogún ọmujẹlẹ́wù ta lẹni tó ṣe nǹkan yìí wọ́n ní ọmujẹlẹ́wù ló bá bàbá kà inú ti bí bàbá láti jù bàbá bá sọ pé ọmujẹlẹ́wù lébi mo ní ọmọ ká aṣọ agbára ni o sì ká aṣọ agbára ni kúndì eléyìí bàbá fi èébú ara tó jí àṣírí láàrin àwọn pẹ̀lú ọmujẹlẹ́wù ti bu ọmujẹlẹ́wù pé ìwà abíọyìn jànàjànà yìí kí ni bàbá sọ yìí tán ọmujẹlẹ́wù bínú ó fọ̀nà sójú ló bá gbéra pé ó gbé orò ọmọ rẹ̀ ńlẹ̀ ló bá mú orílẹ̀ ọ̀nà ọgbọ̀ọ̀rọ̀ ta mọ̀ sí ọ̀nà ọgbọ̀ọ̀rọ̀ títí tí ò ní làǹbẹ̀m̀bẹ̀ yìí ó wá ń lọ bó ṣe ń lọ kò sí ìrìn púpọ̀ jìnà jù inú bàbá ti rọ̀ nílé bàbá wa rín àwọn ẹ̀tọ́ ibi tí wọ́n sáré tètè kí wọ́n lọ bó òun mú ọmujẹlẹ́wù wà ibi kó má bínú èsì ló fà á nígbà tí wọ́n fi lé ìyábá ọ̀nà ìyá ti ń fi díẹ̀ díẹ̀ ìyá fárígá o ní rárá òun ò tún padà sáàfin mọ́ èyí ni wọ́n ń ṣe ni wọ́n fà títí àwọn ẹ̀mẹ̀wàá padà sọ́dọ̀ bàbá bàbá orísìtò bàbá ọmujẹlẹ́wù lòun ò padà wálé mọ́ o bàbá bá ní kí wọ́n sàbọ̀ òun sa gbogbo ipá tí ọmujẹlẹ́wù padà sí ààfin níbi tí wọ́n ti ń padà lọ kí wọ́n tó débẹ̀ ìrìnàjò yá yìí ti wà ní agbede méjì ọgbọ̀ọ̀rọ̀ sí ipò mọ̀rẹ́ ọmọ alágbàdo òde ọmọ atapẹ́tẹ inú omi kejìlẹ̀ lójú ó sẹ̀yà ìgbà tí yá yìí débẹ̀ níbi tí wọ́n ti ń sọ kí yóò kárọ lé kí yóò jẹ́ wọn lọ wọ́n ń fàyà lọ́tún wọ́n ń fàyà lọ́sì nìyá bá ṣubú yẹgẹ́ bí àṣẹ ṣubú yẹgẹ́ nìyá bá pòórá oòrùn tí ìyá gbé lọ́wọ́ oòrùn ọmọ rẹ̀ ó gbé lọ́wọ́ nígbà náà tó gbé kò láàfin omi bá bẹ̀rẹ̀ sí ní sẹ́ nínú oòrùn yìí yẹ́ẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ní ojú mọ́ọ̀máwòrán bẹ́ẹ̀ ń wò mí yìí oòrùn yìí ni ó ń ṣàpèjúwe
oru ti ya na gbe lowo na omi wa bere ti yin da ninu oru na bo mi se nda ninu oru yi lomi yin po si bo se nda ti be lomi yin po si ti lo ba di un ti o fe mo di odo nla gbogbo awon eso ti won tele iye ti won wa ya yi lo wo se ha nkan e mo nla re won sare pada lati lo fun baba ni abo ife to owo oju awon ri labo re o baba ni kini o subu te un baba tun lo agbara re gege bi alagbara o lo ajafo re o si de bi odo na baba wa pe won abe oke nla rande ife ko yi di oju odo yi odo yi o mo le raye san lo baba pe sugbon nigba ti baba pe ki lo sele nkan to sele abani ma tun ni o oke yi di omi lo to bi baba se pe oke na oke yi di ya yi won agbo hun ya yi ti ya yi pe sogo olukoso aya na akata yeri yeri ina loju ina lenu yi o wa de sogo lowo e pe ko bo hun la apata yi bi ya yi se wu itelese kete ni sogo ba tun fo apata na o bi je ti gbogbo bi yo wu ti omi ninu ako yi nsa lo le mo ba apata ninu re omi yi lo sa titi o san de awon egbe kan ni iseyin ni oke ogun bi ta ba tu koja aseyin si egbe keji ta fe ma to ni oni oyo a tun ba odo ogun ta ba ku oni oni oyo ta fe gba ona egbe keji lati lu seyin ta fe ma to lo a tun ba odo yi nibe odo ogun ni won pe odo na titi doni odo yi wa lo fe odu nla si ibu abekuta ti gbogbo eyan wa mo ni odo ogun titi di oni ta n wi nka agbara to sele laarin alagbara meji ti won jo wa ko pelu ara won to je ki wa di omi ni won wa n pe ni odo ogun titi doni ti a wa nbe yi itan yi mo ni gbagbe ni fun gbogbo omo saki lapapo nile loko leyin odi ata ba to fe awon atiku tabi a fe ki awon eyan ori dada won ti se awon kiseti nkan yi tele ri ni awon ogba kan a le lo se awari re mo eleyi ta so yi a ma fi so awon nkan isembaye to sele ni saki ati awon agbegbe re leyi te ni ba ni ni akata yin ele pe wa ka wa fi han ti oju mo ma wo re awon yen Independent TV News Online lewa eyi to kale silu saki mo ni gbogbo akatupade layo nigba mi